ẹ̀yin èèyàn ilé ò lẹ ṣe káàbọ̀ sí Mashola Gist TV. Gist tèmi bí a ṣe gbọ́ wọ́n ní àǹtí wáyé wọ́n ránṣẹ́ sí kábíyèsí àti Queen Naomi o ìpè kí wọ́n jọ kán dáríjì àwọn pẹ̀lú gbogbo ìwà tí àwọn hù ní Paris. ẹ̀yin náà mọ̀ wípé Queen Naomi lọ sí Paris, wọ́n dẹ̀ nígbà tí Queen Naomi dé Paris wọ́n níṣe ni àǹtí wọn ń tray wọn kiri pé náà ń ṣọ́ wọn kiri ni wọ́n ṣọ́ wọn wá sí hòtẹ́ẹ̀lì èyí tí wọ́n dé sí. wọ́n ní ìgbà tí Queen Naomi dẹ̀ pé kábíyèsí tó fi ẹjọ́ àǹtí wa sùn kábíyèsí, wọ́n ní kábíyèsí pé wọ́n kábíyèsí dẹ̀ já wọn ní wọ́n ní ìpè táwọn bá tún gbọ́ pẹ́rẹ́ ẹsẹ̀ wọn ní hòtẹ́ẹ̀lì tí Queen Naomi wà ìpè wọn ní wo ààfin àwọn ọmọ láíláí. wọ́n dẹ̀ ránṣẹ́ sí àwọn fámílì àǹtí wa náà, ṣùgbọ́n ìgbà tí Queen Naomi ní pé àwọn ò feel safe, nǹkan tí kábíyèsí fi ní kán lọ change hotel wọn yẹn sí ìmíì tí wọ́n dẹ̀ gba security fún wọn. so gbogbo ọ̀rọ̀ yìí mo rè pé àwọn fámílì àǹtí wa ti kàn sí wọn. wọ́n ní àǹtí wa ń bẹ̀bẹ̀ ìpè kí kábíyèsí dáríjì àwọn, ìpè kí Queen Naomi dáríjì àwọn, ìpè àwọn ò ní any harm láti hurt Queen Naomi, ìpè àwọn kàn fẹ́ bá Queen Naomi sọ̀rọ̀ ni. ẹ̀rí pé yìí tún lágbára. wọ́n ní àwọn ò ní nǹkan kan láti ṣe fún Queen Naomi, pé kì í ṣe pé bóyá àwọn fẹ́ hurt Queen Naomi, ìpè ṣùgbọ́n àwọn kàn fẹ́ bá Queen Naomi sọ̀rọ̀ ni. ìpè gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé láti bá Queen Naomi sọ̀rọ̀, ìpè Queen Naomi ò fẹ́ bá wọn sọ̀rọ̀, ìpè ìtorí ẹ̀ ni àwọn fi lọ bá Queen Naomi ní hòtẹ́ẹ̀lì ibi tí wọ́n dé sí. ẹ̀yin ará ilé bí a ṣe gbọ́ nìyẹn. náà mọ̀ wípé ìgbà tí àǹtí wa àti Queen Naomi wà ní palace wọ́n close to the extent pé ìgbà míì gan ọ̀dọ̀ Queen Naomi ni àǹtí wa máa ń dúró sí tọ́jọ́ máa ń ṣeré. ṣùgbọ́n nǹkan tó fa wàhálà tó jẹ́ pé wọ́n fi bínú sí Queen Naomi, tí Queen Naomi fi ń bínú sí àǹtí wa, nǹkan tí àǹtí wa ṣe ni àdẹ̀tún lè máa padà sẹ́yìn. gbogbo gist náà lẹ ti gbọ́ rí, gbogbo ẹ̀ lẹ ti mọ̀. ṣùgbọ́n ní ìsìn àǹtí wa fẹ́ kí Queen Naomi máa ṣe dáadáa sí àwọn bó ṣe ń ṣe sí wọn tẹ́lẹ̀. kò dẹ̀ easy bẹ́ẹ̀ nítorí pé iná ìṣìṣì kì í jóyàn lẹ́ẹ̀mejì. Queen Naomi ti realize gbogbo mistake èyí tí wọ́n make láti fi ara tán wọn. so right now sí Mashola Gist TV. Mashola Gist TV. Àtúndé Mashola Gist TV. àtúndé bí a ṣe ń dé, a kí ọmọdé a kí àgbà, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola dé o, àtúndé àgbétútù dé, àmú gist alálùbáríkà wá fún yín lórí public gist, lórí royal gist, lórí celebrate gist. Mashola Túndé o, àtúndé Mashola Gist TV. àtúndé. ẹ̀yin èèyàn ilé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. ṣé àlàáfíà ni abáyín gbogbo lè ń kọ́? orúkọ mi ni Mashola. mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. tí a bá ti subscribe ẹ subscribe o, so that a bá ti post any gist ẹ máa rí. òkè ní ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. à ń sọ̀rọ̀ nípa ẹ̀yin èèyàn lé bí wọ́n ṣe bẹ̀bẹ̀ nìyẹn o. wọ́n ní kí Queen Naomi dáríjì àwọn, wípé àwọn mọ̀ pé àwọn ṣe Queen Naomi, wípé kí Queen Naomi let go, wípé gbogbo báwọn ṣe ń wá báwọn lóòótọ́ yẹn àwọn kàn fẹ́ káwọn sọ̀rọ̀ ni. so wọ́n ní àwọn fi Ọlọ́run bẹ̀ Queen Naomi pé kábíyèsí náà dẹ̀ dáríjì àwọn. ẹ̀yin náà mọ̀ pé kábíyèsí ti change sí àǹtí wa, torí gbogbo bí àǹtí wa bó ṣe ń wá kábíyèsí ni kábíyèsí ń reject wọn. so ẹ̀yin èèyàn lé wọ́n ní bí àǹtí wa ṣe bẹ̀ kábíyèsí nìyẹn o, wọ́n dẹ̀ bẹ̀ Queen Naomi náà. ṣùgbọ́n nǹkan tí èmi kàn fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí ni pé ó yẹ kí àǹtí wa yìí kó dẹ̀yìn. tí èèyàn ò bá fẹ́ báyàn sọ̀rọ̀, èèyàn ní láti force èèyàn láti bá sọ̀rọ̀. o kàn lè máa show up ní ẹnu ọ̀nà ẹlẹ́nu ọ̀nà nítorí pé o fẹ́ bá sọ̀rọ̀ àbí nítorí pé o fẹ́ kọ́ ẹ̀kẹ́ sọ̀rọ̀. kí lẹ fẹ́ sọ, kí lẹ ní láti sọ? Queen Naomi ní òun ti forgive ẹ, just stay on your lane.
fèsì nǹkan tó bá wá sí palace fi Queen Naomi lọ́rùn sílẹ̀ jẹ́ kó enjoy life wọn. Ó mọ̀ pé gbogbo ṣe ń lọ bá wọn lé yẹn tó kàn ń yọjú. Wọ́n invite ẹ wọ́n ní pé kó wá. Kì í ṣe pé yóò bá wọn make appointment. Ó kàn ṣàdédé gbéra. Ó dẹ̀ ń lọ síbẹ̀. No, èèyàn kì í ṣe báyìí. Èèyàn máa ń respect ara ẹni. Ibi tọ́kọ ẹ fẹ́ sí jókòó síbẹ̀. Kó dẹ̀ má tọpinpin kó má yọjú ràn. So ẹ̀yin ará alé nǹkan tá a gbọ́ nìyẹn o. Tí wọ́n ní àǹtí wa ń bẹ̀bẹ̀. Tí a bá dẹ̀ tún gbọ́ update lórí gist a máa mú wá fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń share gbogbo ẹ̀ lárí. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè. Ẹ má gbàgbé kẹ́ fún fídíò yìí ní thumbs up o. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ o. Please share this video, like and subscribe. God bless you all.